Kaza awa basharuni antahako la mizila kakaliko zaidi fadara tabuko lizamayim matazalu dara taruko bi alayhi wa la talin Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima hukulika wa la atin lima سبك الناس بلاك بلاك والهادي إلى صراطك المستقيم وعلى آله أقوقدي ومقداق العزيز سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين أجك أجكو أعوذ بالله من الشيطان الرجيم سلام على عباده الذين اصطفى الله خير أما يشركون وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما ربي أوصيني أن أذكرني متك الذي أن أمت عليا وعلى والدي وأني أعمل صالحا ترضى وأدلني برحمتك في عبادك الصالحين ربي أوصيني أن يذكرني ما تكلتي أن يموت علي وعلى والدي أن يعمل صالحا ترضى وأدخلني برحمتك في عبادك الصالحين وقال الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور وقال الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور وقل ربي أدعني مديال صديقي وارجني مخرج صديقي واجعلني من لدنك سلطانا نصيرا وقل ربي أدخلني مدخل صديقي وأخرجني مخرج صديقي واجعلني من لدنك سلطانا نصيرا إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مات ليل فجر ألف لامين ذلك كتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة
القدير خير من ألف شهر تنزل الملائكة فيها تامت ليل الفجر كتاب فصلت آياته قرآنا عربيا لقوم يعلمون من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر حتى متلا الفجر ولكتاب المبين آمين والكتاب المبين أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربي من كل أمر سلام هي تامت ليل فجر إنا أنزلناه في ليلة مباركة إنا كنا في شهر تنزل الملائكة والروح فيها بإذن ربي من كل أمر سلام هي تامت ليل فجر أبو بكر بن نوح الله تعالى عمر بن نوح الله تعالى عثمان بن نوح الله تعالى علي بن نوح الله تعالى كرم الله وجهه كرم الله وجهه awon mere ni ifoju han ti oro mo pada sori won lara nabi muhammad sallallahu alaihi wasallam olo mo sa yonu su gbo won ati gbo amu ajirin awon ansor gbo an to dise si de wa o fi adara gbo awon aima imam maliki imam anafi imam zafihi ahmad oman bala olo mo sa yonu su gbo won ova adoda awon tabi ibidoro gbo awon afesi ti won gba se fun ra won ova adoda awon afa wa baba wa mulana sheke adam radi allah taala ani olohun sa ba yo nsi won amin olohun sa ba ke won olohun ba je won olohun wola gbo wahala won ti won se fun mima gbo wahala won ti won se fe sin adehun re olohun oba si ni ipe ti won ba ti sise be o ni din kaka ku ninu esan won olohun ba sarekun daada fun olohun nabi wa muhammad ayi won markazul hum olohun ma je oba je baba mudirul markaz olohun mo sa ba moju to won ko wi so re so won amen baba wa se o kamal din ala hadabi olohun mo sa ba yonu si won amen wala wala tun se fun mi ma wala ti won se fe sin olohun ma sa yonu si won baba wa alifatul hadabi olohun ma sa ba yonu si baba ba du ti won ma fi nkan kan si won gbogbo aya won afa nla nla be ni lo ni olohun ma so aye ma le won dokun adu an pada bo wa be ama won le ni ti oba leru lo leru baba wa sheke halimi رضي الله تعالى عنهم بوبو àwọn baba ba ta dako yi obi teni kokan wa to di mi laye
wanje abasado musse wali mini aita waye aise ke ali mini markazi aise ke ali mini olohun majo la se ke ali o pare yojo ma so pe bilailatul qadri bilailatul qadri ya rahman qalikana Balighil alimi janta ya dina Balighil alimi Balighil alimi janta ya dina Balighil alimi janta ya dina Tahiyatan minka la tanfaqu tudriku Hina ilahini mithilul qaisi sakina Hina ilahini kamis tilil qaisi sakina Say alimi janta afagba Bilailatul qadri ya rahmanu khaliqana Allah mazawalo ruta wambayi Orulailatul qadri Allah mbawake afagba Allah mba kezeke alimi Allah mba yonuzeke alimi Allah mba baye mwaje Bubondise alimi Sela ilida ada Allah mba jako konko Bajembe Maliki la alimi Janta ya dina Maliki la alimi Janta ya dina Maliki la alimi Tokwe awanwa yesi awon ni won fi tin je ideas mule ni lo ni en to ba lohun ori se alimi bi igba toju e 40 orohun ni olorun masa ke baba se ke alimi ati gbogbo awon omo ti won ba wa sise tahiyatan min gala tamba kutudrigu hina lihin kamibilil qaisi sakina hina lihin kamibilil qaisi sakina seke alimi oba akoko abudu salami salamullahi yabilugu min awalin nasi sultana wa walina mini awalin nasi sultana wa walina abudu salami tojo ba koko ni lo ni olohun ma sa yonu si won e wa gari gbogbo awon oba tin bo be bawa oba abdul kadiri olohun ma sa yonu si baba na te dodo baba wa to dodo baba sulukor neni to dodo baba tana baba bagba ko to dodo baba wa toni sheik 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 ibrahima solo gambari Allahumma sa yonu si baba amin Allahumma sa ba doji won Allahumma damu won aye won Allahumma ba je igba won Allahumma ba je agba won Allahumma ba je Olorun ma do la fa ni mi ru ma do ju ola fa ni mi bo le lai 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 lo gba ta je ban je ta yo si ma je lo gun gba ti islam ban je islam ti islam o si ma je islam ola se ali mi olorun ma jo parun amen ola se ali mi olorun ma jo baje ilu lorin olorun ma jo baje ilu mani ilu esin ni olorun ma je nkan mi o wa gba be ma lowo ni ti oda ifo kan ba le to wa nbe olorun ma mu ko Baba wa imi Olorun ma da mu ma wahala won Olorun eni Olorun Olorun afa Olorun Sheikh Ahmad Tijani radi Allahu ta'ala anhu O tun adoro afa wa agba se wo bi gore radi Allahu ta'ala anhu Olorun ma sa ba yo ba wa wa ma ma wazul qarnaini mo ti ko nbe ma la mu'min irham Washehu bi gore Washehu bi gore khairu sabikina lana min sulbi kullu alina wa qadina Baba washehu bi gore Adi Allahu ta'ala anhu khairu sabikina lana Ina wa tifin lore mi abapata lorin ti won soro bi gore tan ope Afani ina awon afa Min sulbi kullu walina wa qadina Afa ni ninu awon afa oni mima ni ninu awon oni mima elesin Olorun ni se obi gore ninu awon elesin Olorun Ashi wa da se obi gore lale
inu awon mo awon tun wa dadajo to gan ba fe soro judiciary ni Nigeria mi o ba ti soro bi gore iwe ti won ba kon pa judiciary ti won soro won ke pe olorun fi ijoba o fi compensate se ke animi o wa fi judiciary o fi compensate se hu bi gore عشيرة طاب في التاريخ اعتراض كان ولد فينا نبينا كان ولد فينا نبينا gore opa ore opa ola se obi gore laro dada gbo awon mo won gba se fun ra won won ya dada laye awon ti won ti lo odo olohun oba ti won ti lo baba wa to de bi gore o ti lo odo olohun ina awon lanla ni baba wa amkali alkali amudanu awon lanla ni baba mahmudu na awon lanla ni baba wa just alfa bi gore to ku loni le alfa bi gore ala man tarawu ala إرس القضاء فكان دار مأمونا بابا أسار بيقول إنك أسبب قوانيري بابا وأفعل القرآن جوستي أحمد أنت أسبب قوانيري ببوتي جاب بيقول الله مقبول أموري أتوان لان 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 وين الله كفاكم ربنا شر مدى الزمن وزادكم ربنا في الدار تمكينا وزادكم ربنا في الدار تمكينا Boba we bi o tu ora afa boba we bi o si ora afa boba waju oro ni mima to ba we yin oro ni ma gugu won be ti won ti se ma ori garamati mukhalladata kama tasidu nabi inna dhana fina tasidu yanu si gugu won la ti won ti lo of wa ka won awon afafa wa baba wa esi yo bi wa olorun ma sa yonu si won se o tajule adabi olorun ma sa yonu si won baba wa alabi onki ipa olorun ma sa yonu si won baba umar faruku olorun ma sa yonu si won baba wa adangba se basara adangba olorun yonu si won aruwo pakato olorun yonu si won baba zakaria taragba olorun yonu si won se miskin olorun ma sa ba yonu si won baba wa sarumi se sarumi afa sukuti afa nda salati oke wo bere ajo ngolo ni afa omo iya ni afa mi masa ni gbogbo won be lawon afa la ola masa yo nu si gbogbo won amen ko wa wala albaraka won lodo re olohun ilu lodo olohun majo baje amen gbogbo tin je awon ayima baba wa imama agba olohun masa ba yo nu si baba fi won laya bale olohun foriji awo won tolo baba imamu mali olohun ba fi won laya bale foriji mama won tolo imamu gabari mbembe ajana si mbembe raba nam mbembe olohun masa do ti gbogbo won gbogbo awon oloye baba balogun to di lo ni mo olohun masa yo nu si gbogbo won lawon eni olohun olohun wala be anakumullah wa gbe si wa amen baba da wa yọnu si wa fẹrẹsẹ wa ji wa oru oni oru adua ni kakan so mo raisi nta bara wa so la ni ogbon ejo ni tori wona annabi muhammad sallallahu alaihi wasallam annabi fi me wa gbe yi sere rara ari be ninu hadith ipe gbogbo ramadan annabi sere nbe ama me wa gbe yi to ba ti de من توجيهات النبي إلى أهمية الاجتهاد بالدعاء في أواخر رمضان. النبي محمد إن توصي جواز تدقى عجبه تبعتي بما وعبه عن عائشة رضي الله عنها قالت كان النبي صلى الله عليه وسلم أبا على دعيا وعائشة
قل النبي محمد صلى الله عليه وسلم إذا دخل العاشر شد ميزازه وهي ليلة وعيقظ أهله وهيا ليلة وعيقظ أهله رواه لك موسى قلت يا رسول الله أرأيت إن وافقت ليلة القدر ما أقول فيها قال قولي اللهم إنك عفو تحب العفو فاعف عني أخرجه الترمذي والنسائي وابن ماجه láti kéré iṣẹ́ wa gbogbo wàhálà ta ṣe láàrin 30 days tí ń lọ sọ̀kalẹ̀ yìí ọlọ́run fi òru yìí fún wa ní bonus ń pé ẹbẹ̀mí dáhùn bẹ́ẹ̀ gbogbo tẹ́ ń bá fẹ́ yín ṣe fún yín gbogbo ta wá bára wa sọ̀rọ̀ lélérí láàrin gbogbo inú 30 days yìí tọ́píìkì wa bí ìṣesí wa lọ́dọọdún tọ́píìkì wa tá a mọ̀ mú ọ̀kọ̀ọ̀kan ni tọ́píìkì tọdún yìí ni pé ti ń jẹ́ ìdáyà الإسلام هو الهداية الإسلام هو الهداية اسيواي اوني كيني اونا لونا ما اون لو جوانا هذا هو الموضوع الذي تم اختيارنا عليه في هذا اليوم اوني توبيك تا ساليسا لودون أما الذي دفعنا إلى ذلك ما رأينا من أن سفينة الدنيا ليست على هداية من ربها kò sínú ta fẹ́ sọ pé ìlú ni ìfọ̀kànbalẹ̀ wà lọ́dọ̀ bíṣẹ́ẹ̀sì táwa nàìjíríà lọ́rùn tún ní ọ̀sán díẹ̀ ní tí wọ́n ń bá pò láyé kèsè ń tọrọ ọ̀hún rárá bí covid ṣe tó ọlọ́run sànù nàìjíríà kò tó tàwọn míì àsìkò àìpé ń lọlẹ̀ làwọn míì sẹ́ẹ̀ tún gbé tiwọn ayé ń ṣe inú tó ti wà lọ́bẹ̀ ni a yí pé. lẹ́nà ọ̀nà kan ni wọ́n há mí náà lè máa ṣàkíní ilẹ̀ tí tún wá jí wọn náà sáfihàn àṣírí náà há bá. tó wà láyé lónìí kéésàáyé ọ̀kan in tó fèsì òǹkálùkù nínú sàrẹ́ńgìsì láyé kéésì ràn kan kéésàáyé ọ̀kan ni. wàlẹ̀ ìsìlámù wàlẹ̀ ìdáyà tó lé àná lọ́wọ́ àtàbárọ̀ káwá tààlà nàtàkà ńlá máa fi kúrò àníl kẹrin mi wá kíta nùzú lè bà ní ìsà. bọ́dà àrí bẹ́ẹ̀ ìsìlámù wà yìí òun gangan ni ìmọ̀nà òun lọ náà mà tọ́gà ìdí wa lórí gbogbo ń tọ́ba fẹ́ bá wa láyé tọ́lá náà ọba ọ sọ̀rọ̀ ń parẹ̀ ìgbà tọ́jà ti pé ọmọ èèyàn àkọ́kọ́ tọ́lọ̀ ní ọmọ àṣọ̀kalẹ̀ lọ sórí lẹ̀. bí àmì ìyá ti lè dá ayá ti fi dunia náà sí. ọlọ́ọ̀ni ẹ ti lọ nìyẹn ìmọ̀ wa mú ìmọ̀nà wa bá yín ìmọ̀nà yẹn lẹ́ẹ̀fi gáàdì ara yín tẹ́ bá dórí lẹ̀. wòlì náà bí tún mí ní àjẹmí àǹfà ìmọ̀ ayá ti ànákùn mi ní ọ̀dà. ọlọ́run ní adam àtàwà gbogbo yẹn kọjá lórí àti gbogbo tí ọmọ jáde lára yín gbogbo tó fẹ́ máa jáde tí ọmọ dé lára yín ọlọ́run ní tẹ́ bá dórí lẹ̀ tán wàá mú ìmọ̀nà mi wá. bàmà ní tabáhùdà ìyáfálákà òfin ní alẹ́. Àwọn ọmọ ẹ̀ àṣà náà. Ọlọ́run tó bá tẹ̀lé máa náà ní láàfin àlẹ́ yìí.
Olorun leni ru eyan be ko ni si banu ko ni si wahala kan fun banu je oni si fun idamu oni si fun be ni oni banu je wa kulina annal hidayata laha ahamiyatun kabira aso mu agboja pe tan pe ni imana yi oni pataki topo oni koko topo oni bi topo min nisbati li hadhal kaini li insani wa pa jiro ni po me eyan leri le yi وقد يكون الإسلام وقد يكون الإنسان في أنواع من المشاكل ترامي يوم أقصى بلقوا وعلى أما أقصى بلقوا problem تيابات سيمان أفون لو فقد الهداية من ربه وقال تعالى عن ذلك تيابات سيمان أفون يقوى نصره يقوى منه وعلى أصبح فرا وقجا فلما قدينا عليه الموت ما دله على موت otihi lo ja muta nabi sulemanu wa igbe suleman awon adijan nu ti won sin sulemana anabi sulemana ti lo do olohun oma ikan lo pada je won oma ohun lo wa je opo anabi sulemana igba to wa wo le to wo le odo opo la batu li ardu taqulu misata wa nbe lojo to kan ni tori pe won oma na ti e ba se pe ikan to de to sa mana won wa lori be na ni wa kulina inna من أجل أن لا يدل الإنسان في دنياه ركب الله تعالى أدوات كثيرة في جسم الإنسان kaba wa lori ona loje kolorun oko gbo awon instrument ta ma fi ri na wa lojo fun me ni ebe kuwa tul basori olorun wa lagbara ka ma ri wa kuwa tusami olorun wa lagbara ka ma gbo wa kuwa tul akili olorun wa lagbara la kai wa qala ninu ebe wa qala taala bidalika olorun ba so ni alquran tori meteta yi qul walladhi ansaku wajala lakum samwa wal absara olorun ba ni mo de aye o mo mu yin jade lati nu le yi kin mo wa se fun yin mo fun yin ni samwa eti gbo wal absara mo fun lojuri na wal afidata mo fun yin loka قَلِ لَمَا تَشْكُرُ وَلَقَدْ رَكَّسَنَا عَلَى حَمِيَّاتِ الْأَكِلِ مِنْ جَمِيعِ الْأَدْوَاتِ awa gbeze wa leri tin je akai intile akai nu meteta yi ateti atoju lakai lo ga won wa kulina innal akina akla linsan qabila nuduji hataju ila hidayati li abawe awon yan fe kila kai o to wa si si awon ti ona lowo nbe nbe awon obi be be yeji baba o si se nbe iya si se nbe wal mudarrisina awon o si se nbe na izi al aba wal ummahatu lahum دور كبير في حياه ابنائهم ama babayi awon ayayi won ni ojuse to pataki ti won fe se nibe lidalika da'ana alquranul karim ila dawri sayyidina luqman alabni loja alquran o dala wa ko pe wa lo si pe bi anabi luqman bo se train awon omo re laye wa qala ta'ala luqman wa nzo bayi pe wa laqad ataina luqman alhikmata ni shukri lillah Allah ni mo fun lukumana mo fun logba wa ma yashkur fa inna ma yashkur li nafsi Allah ni no gba ti mo fun lukumanu yo won ni pe mo ni ko dupe fe mi Olorun eni ba dupe dupe fe de ara re ni wa man kafara fa inna Allah ganiyun hamid Allah se gebere ti o dupe emi Olorun oba mo roro tayo pe wa idh qala lukumanu li bunihi wa wa yaizu ya bunay La tu shiriki billahi Inna shirika la zulmun azim Awasayna li insana bi walidayhi
Kulina inna le akila le insani
في أول مرة في حاجة إلى تعليم من المعلمين لذلك قال بعضهم ألا لا تنال العلم إلا بسعتة سأم بك مجموعها ببيان زكاة وهرس وهرس واستبار وبلغات وإزاد أستاذي وطول زماني أطول زماني ولقد قلنا بأن لأكل الإنسان عادات وأبى الله للإنسان لكي يهتدي بها في الكون وحتى يتميز بين سائر خلقه قال تعالى في القرآن ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا ولقد اهتدى الإنسان بواسطة عقله إلى كثير من الاختراعات التي سهلت له حياته في الدنياوية من بين هذه الاختراعات الوجود الكهربائي وجود سيارات والطاهرات وغير ذلك مما قال تعالى عنه والأنعام خلق لكم فيها دفء من أفيا فيها دفء ومنافع ومن تأكلون ولكم فيها جمال حين تريحون وحين تسرحون وتعمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس وقلنا أن الإنسان قد يفك دعاة من أدوات الهداية أما بوجو سيتو
beti se to la ga yi lo ge olohun wa fe ko ba la ka iyen je ko fe ko ba la ka iyen je bi la ka yi ba ti ba je o ti waste bi la ka yi ba ti ba je o si ma ajo le wa be inna fukidana li aqli jala al hayat al insaniyat bi zulumatin kabira o la ka yi e ma to ba ti waste o ma be ninu okun to fi ku ni wa fitnatin wa fitanin kathiratin e wa tenu okun kan o tun mo wa be ninu wahala o ni bonu wahala to fi ku wa la hadha hasara allah ta'ala min al ashiya o ba lo fi wa se wa osun ka sora wa bi awon kan to ka ka to ka jo fun wa yi leti tu fusidu al aqla al insani o bo to n fe so fun wa yi ti balaka yo mo ni eje ni misla al qamri ene oloti omo eyan mama muti ma to ba ti muti ju laka ire oparun bo ba muti ju laka ire opare to ba muti ju alafi are opare oni oje won ni bi oti wajuril hamra ta in kunta fata oni yo ti lodi to ba je omo laabi to ojo omo tesin bi to ojo omo ti won bi ti won ton lere to ojo omo dada yo ti lodi ke ba yesin abili jununi mani aka ke ba yesin abili jununi mani aka ola oni eni ta bi ti won bi dada ti won bi re to loki to re ni bi ti omo wa de mo ti omo ni bi were to ba je n to ni la ga yo ni ri bi we ni ba mu ti o ni balance ma olodun ni ma mu ti olodun le on di oti akala taala olodun so ba yi pe ya you are ladina amanu olodun pe legbe mi olodun oba gbo innamal kamr olodun ni ke rati o wal maysir ati tete wal ansabu wal azlam olodun ka gbogbo nka wa yi bi marun ni gbogbo e patapata ngba tolodun fe gbe wa n to gbogbo en re gbe ri jisu رجز من عمل الشيطان فاجتنبوه رجز من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون لعلكم تفلحون idajo to ba mu wa ni lo fi ma tu yoku lo olodun le on bi oti njo to lo n soro ti koke idaye njo ti n soro ti eroye idaye njo ti n soro ti tise idaye njo ti n soro ti igbo idaye njo ti n soro ti gbogbo nkan wa yan patapata olodun gana re ni oba to le omo rijisu min amali shaytani vajitani buhla la kuntum flihuna balaka ije ni olodun o fe ki la ka iwo baje oni o jina si e ni ko ma mo tramadol jina si kodi jina si gbogbo e papata idajo ti lo wa fun عجز عقل الإنسان في إدراك الهداية قلنا بأن العقل الإنسان قد لا يستطيع أن يدرك الهداية على حقيقتها o ma ri pe la ka yen I to bi ju gbogbo nkan lo eni to ju e ba fo I di doctor aboju di professor to ba re ni training re ama ti la ka I ba ti to ko si n to le da ma laye ojo place ni ma ba la ka je olohun o fe be o ni nu e ta bara so ni leleri nitori imana yi lolohun fi ran gbogbo an prophet wa taye o na wa nabi olohun pe lo ba mi guide won e ba mi training won e fo na ha won mo fun la alquran wa nabi gbadani mo fun musa ni atora mo fun isa ni injila ko ma je kini ko ma je manua nti o ma guide won niya wa qala ta'ala fi shanihi wa jalina hu aimata ona ko ba nabi mo pipi awon ni government ni won ijoba ni won atwa ya haduna bi amrina ma ko na ma ipe la si awo olohun wa wa ina ilaihim fi lalakaira ati wa ikama salati wa itaha zakati wa kanu lana abidin wa
wa min al-hidayati allati ajazati an idraki quwwatul aqli ma jahabi li anbiya wal mursalun bila gai se falu toni yo ni ntagbara de oka abi ki won wa dala re ki won gai je lori e la nabi olohun fi wa min tashriati ni adidatin bi ofin olohun oba to se minia mashru'iyatu salawatil makituba olohun wa pe pajo nabi muhammad ohun olohun wa ko wa salaye run fun wa gbe bayi le se kirun maqala ta'ala ara bajo iwanu alquran wa kimi salata طلب النهار وزلفا من الليل صلوا كما رأيتموني أصلي إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين إن الأكل الإنسان لا يستطيع أن يدرك كيف أدى الصلاة wadada rokiatiha gbogbo eyin wa nabi lo gaidi wa ba o lati kiraka melo ni anabi lo gaidi wa nbe waqala sallallahu alayhi wa sallam moti koja nbe anabi so be fun wa te sallu kama raaitumuni usalli mashru'iyatu siyami be lora we anabi lo de olohun ka so fun pe agbawe ni anabi lo jo iwa bolohun se fe ka gba العاقل الإنسان اهتدى إلى صيام رمضان بعد أن جاء النبي صلى الله عليه وسلم إلى هذا الوجود قال تعالى شهر رمضان الذي أنزل فيه القرآن osu ramadai ni pe osu awe ta wa nu e yi mudan lin nasi wa bayina tin min aluda wa li buruqa ye alaye ni o si ma je gbogbo nto ba diju alquran ni o yan ju a gaidi wa mashru'iyatu zakati zakka anabi lo de lo a gaidi wa bi zakka ba o lo se ye ka yo awon awo lo ye ka yo fun anabi lo so fun wa la yastati wal insanu bi akli an ya'lama sina fal nasi asina fal nasi alladina yastahiquna zakata wa qala ta'ala innama sadaqatu lil fuqara zakaya to fun sara bo ba se sara to ba yo zaka sara bo ba fe ni nafila ni zaka oro yan ni binu se joro yan tawe joro yan taji joro yoro yen ni zakato ba ti lowo bi zakaba ti wonu owo re dede ni ko yo fọlọhun o wa n to ba zakai inna masadaqatu lil fuqara'i oni bo ze fe pin lil fuqara'i awon ti ko ni won gba zakan to ron lo fe ke yo zaka o fe ke yo ntori kini ki wahala ko le tan lawujo o si fe ki unity o wa lawujo wa ma jala ni kan daje olohun fe ko ni discipline ko ni finish feel fellow me ma epo ni kan lo ma ko ogu eje olohun ni pisaka lil fokara fa awon talaka awon ti won ni rara talaka yen talaka le lo mi ko ni ko ma bo se fe ni mo so ni wa silana ni bara bi ni kan so fun pe ohun lo ma sa se ohun lo kirun ohun wa kirun jima ton wa fa tesuba ohun wa robi ni kan opon mo leyin o fa kan lowo o wa wole aluwala ohun wa nso pe kilo fe se daya zalu ala ni obomi tan igba ti obomi ohun wa ri pomo to gbe seyin won wa de be bayi wan fun lomi ohun wa sense pe ko ni ti o je ni ohun wa so pe a kilo de oloko ohun ti ku sinu covid ohun bi eleyi ko to ku eyi wa nu ohun to file ohun bi ni beje awon oni ta won je ohun wa n to n ba fun lomi boya won so five awon eyan so fa laye won so fa
al fukara awon mekun olohun ti wo ni ko ma bo se fe ni ko ma bo se fe ri olohun na after ka won e feed fun wa ninu olowo en olowo e ba mi fun wa nowo yi wal masakini awon ti won ni ti e ba mi fun wa wal amilina leya awon ti won sise saka e ba mi fun wa nbe wal muallafati qulubuhum muallafati qulubuhum Islam wada people awon ti selesin wa won selesin wa o wa tan ko e bayi tan gbawe wa yo saka awon muallafati qulubuhum won niyan e fi femi won wa sinu esin pe iwo na gba ko ni wo kinu ba wa se ma yo onu awon ta fi femi won wa sinu esin oro islam bo ba se sara ti koko o fi o se ti gbangba ti koko laarin wo pelu olohun ni ti gbangba o fe ko fi kelomi leko ibi ti ma ti wo npe nkan ni se bayi yo tun wu na yo se ola ni e ba mi excite won e ba mi fa won wole wa fi rikabi awon rikabi awon ti ma je gbese ola ni e ba mi fi tukun larun won sake fi gba won le wa fi rikabi waligarimina awon eru atawon ni gbese ola ni e fi saka eni to ti sigba Eba fi tule eni je gbese eba fi saka tule wa fi sabilillahi gbo eni ti sisi olohun sabilillahi awon ti won sisi olohun olohun ni eba mi fun saka ku fi se to olohun wa bi ni sabili awon mo jona awon ma keko omi brilliant ko rowo kore ni ran eba fi saka toju won eba mi sponsor won farida ta minallahi wallahu alimun hakim farida ta minallahi oro yen ni compulsory dandan lo wodo se lode mi olohun anabi lo ko wa inu daya ni awon ni won guide wa anabi lo guide wa go olohun se ni epin ni wa kadha kullul mashru'iyyati libaqiyati wal aqlu fi idrakiha qasira ani gbogbo nkan yoku toku na ti la kayo le kapo afi ko je pa awon guide awon ojise yan prophet yi awon mo guide wa lore pe be ti bodo se ni awon prophet awon lo awon alulama awon afa warasatul anbiya awon wo gba se fa awon afa tayo bi to jido ni tanle lọ́dọ̀ kírísítẹ́nì kò ní tán lọ́dọ̀ mùsùlùmí kò ní tán ẹni tí ọba gbọ́ ni ọkàn ní gbọ́ ọlọ́run ò ń jẹ́ ọlọ́run bá ti kójú sẹ́lẹ̀ ayé fẹ́ tán nù yóò ní ẹmọ bá mi ṣàlàyé fún ẹmọ gáìgì wọn bí wọ́n ṣe ní torí kò wú mi kí n pa wọ́n rẹ̀ kò sí wú mi kí n jẹ wọ́n yá inú ta tún bá ra sọ̀rọ̀ lédè rí bẹ́ẹ̀. àṣàbàtún alálìdáyà ti. bọ́ wa mọ̀nà tán tọ́ wọ́nà tọ́ mọ̀nà tọ́ náà ńlá sí ọ lójú oṣù wa lórí ọ̀nà ó tún akúbá ò ló ṣe stáǹdì lérí ọ̀nà tó fi ní yẹ kọ́mọ́ wa di ẹni tó ti sọnù ó ti mọ̀nà tẹ́lẹ̀ ọwọ́ sọnù padà àṣàbàt alálìdáyà ti kúlí náà bí àná sàlàfà sọ́ọ́lìyà. إذا كانوا دائما يدعون الله تعالى بأديات كثيرة من يقول تعالى ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب làwọn aṣíwájú àwọn ẹni rẹ àwọn àfẹ́sì àdúrà yìí ni wọn máa ń ṣe ní gbogbo ìgbà wá ní wọn lọ́hùn. rọ́bàdà látún sí kùlọ̀ bá náà bá dá ìṣe adé ìtànà. ẹni wà ní lọ́wọ́ rẹ lẹ́yìn ìgbà tó ti fọ̀nà mọ́tà ti mọ̀nà ọlọ́run mọ́jẹ́ mi yọ yẹ kó o lérí ọ̀nà bí yẹn bá ti yẹ kó o lérí ọ̀nà yìí ń lọnu náà nìyẹn. wọ́n á bú lànà mi ládùn garahama. ọlọ́run tawálára ọ̀rẹ́ ìkẹ́ látọ̀dọ̀ rí ọlọ́run. iná ka à ń ta lu àhá bò ọlọ́run ń ta ni ọ́. wà á iná àhàlà àtàlẹ̀ àṣírí. nínú àwọn àsìkò gbà yìí. fi àṣà dín hàjá ti ilá fàbà ti àlàlẹ̀ ìdáyà ti. àwọn tá a wà nù gbàtà wáyé àwa wà nídìí àdúrà yẹn pípọ̀ a nídìí ká mọ̀ sàdúrà yẹn pípọ̀ a nídìí ká mọ̀ ṣiṣẹ́ lérí kẹsẹ̀ wọ́n mọ̀ yẹ lérí ìmọ̀nà. iná àhàlà àṣírí náà há tá a kọ́dí fásádù bí fásádì àṣírí yẹn. nítorí kí ló fà àwọn tí wọ́n bá nàbì láyé gbogbo ohun tí wọ́n rí nǹkan ìmánì ni gbogbo ohun tí ó pè wọ́n lọ di èsì ni wọ́n ń rí ìgbà nẹ́bì ń lọ bá nẹ́bì ṣe ń lọ nígbàgbọ́ ń sọ̀kalẹ̀ àwọn sàábẹ́ àwọn náà ní ìmánì àwọn sàábẹ́ lọ àwọn tọ́tẹ̀lé wọn àwọn náà ní ìmánì àwọn tọ́tẹ̀lé wọn ìgbàgbọ́ wa ń yọ ìgbàgbọ́ wa ń kú ayé ń gbó
aye wa nlo ibe lati ni di adua iyan tori ibaje ti kaakiri aye ibaje oro nbe laye ibaje aso nbe laye ibaje erin nbe laye ibaje owo nbe laye ibaje obinrin nbe laye ibaje gbogbo osezi kankan o ti wa police aye pa bola taala bi dalika zal fasadu fil bahri wal bahri olorun lo ti kale o ti kako al fasadu ibaje ti kale o ti kako ibaje to po akile funra wa ibaje to wa po laye yan inu ibaje to wa po laye on social media en ton ibaje lowo laye ta wa yi social media ni gbogbo nkan ta si le po ko bo ma gbogbo ran ibaje lowo ku nti won ni a lo fun idero olohun yi wulo bo ba lo fun dada yo je dera amo gbodo le doro olohun fun ko ma fi se kufuru ko ma fi se ibaje ko ma ni manasi oro ko ma ni manasi se ko ma ni manasi gbogbo nkan social media ohun lo wa baye je gbogbo baje ki baje la yan wa kun be ti won wa nse I need the sabbat ala di iman iwo ku wo ma wo lori social media igbo ku gbo ma gbo lori social media ilokulo ma fi social media se wa pada ni di baje aye wa kun fun baje o kun fun baje awon en ko se wala ken yo se kori se ko se dede ko si lo be da kan olodun lo wa eyan kan to nwa bi di career re iwo kan si ready ni kona kan lati mo baje ai mo bi eyan tin pe mi laye ani se wa pelu se sati tan ni mo ni owo wa sati o emi ri o ni sati lai lai tori mi o si lori e kan lohun lo duro nbe isin joko o lo gbe gbogbo profile ni patapata o wa fi number ti e si yo mo ba an soro be pe sewu ni soro yo si ma gbowo lowo won isi ma wo si rin wa ka giri gbogbo orin ta ba wa ni yo mo so e ba de be ni yo ya foto yo gbe ni ohun wa la america ni si ohun wa ni badan ni si ohun wa togo ni si ohun wa bi kan ni si e to a wo si mo tun wa report e fa won fcc won na mu n bo n custody won lati bi odun meta ibaje yo si dawo every day lo ka ko wa pe sewu eh pe me mi ko ibina ibaje kan niyan ibaje kaye londo pe opo do be lo so ni fasadu bilivari wali bahari bi makasabati aidinasi li yusiko badal lazi amilu la la o rejo tori ibaje to kaye ni to wa ni ri nkan ti o pe olo di esima afin ti o baye re je lo fini di roba na la tuziki kulu bana bada izi ade dana wa bulana min ladun garamata inna ka anta li waha ijaje ti po laye e ja wonu baje olohun o fe baje o need ko ma sadua yan elomi aye e ti da oju ko rosi finish e ohun loloko nle ohun lo tun ni eni ti o ma bagbadun ani nwa otoloko otole eni ti o ma munu mi dun inu ri o baje lojo ale ibaje ni gbogbo nkan lo ba tun o fe pada nbe wole ko gba le rale lo olorun ni o ni di roba na la tu ziki kulu bana bada izi ade tana wa habulana min ladun karamata yàwó rẹ fún yàwó tí a mọ̀ra dání ọ́ àbí kò kiri káàkiri alánìka padà lè rọ́bà náà. látúnṣe kíkún ló bá náà bá dà ìṣe àdé ìtànà wàá búlà náà mí lẹ́lọ́run ara mọ̀tà ìrìnà káńtà lè wà gá. sabati ala lidaya haitu anna ala athali asiri yuka iruna ni zoma laifi kalkihi entonu kwa zbota wa ya wanyati ready lati ma chenji etu wala mbo sebe kari mwafelo be ma yazahibu nani kaharra julu bin rajuli wal mariatu bil mariatu